As Yoruba we say, a ní akóǹgbẹ, Ọlọ́run agbaníṣẹ́ olóore, kò ní dá gbogbo ìgbìyànjú àti pẹ́pẹ́ fúru wa, kò ní dàlú wa láyà. Ọlọ́run á jẹ́ ká bá níbi tó lérè nílé ayé ń bí àtijọ́ ń gbé dàlùkìyámà. I don't have much to say. Màmá fi Yorùbá àti English kúnra wọn, so that àwọn ìyá wa àtàwọn bàbá wa tí wọ́n fowó rán wá ń wé, wọ́n á lè mọ oríyìn tó wà nù pé àwọn kọ́ wa. Wọ́n ní èèyàn gbọ́dọ̀ fowó ra kinní kan kó má kọ lóye. Ó ṣe bí òwe wájú àwọn àgbàlagbà o. Now, so kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àrùn tó jẹ́ public health matters, tó jẹ́ ní tí a gbọ́dọ̀ máa fojú léko sí. Those disease conditions that are under surveillance investigation, that's under public health threat within our community that are emerging and re-emerging. Conditions tó yẹ pé wọ́n máa lọ, wọ́n máa padà wá, ó máa lọ, ó máa padà wá. Those are some of those things we want to talk about. Then èyí tó jẹ́ recent outbreak tá a ní, a sọ̀rọ̀ lé lórí náà. So tá a bá ń sọ̀rọ̀ nípa public health, àwọn kankan wà tí a máa ń kọ́kọ́ take into consideration when it comes to terms. Fún wa láti lè understand kí ni ìtumọ̀ tí à ń sọ nípa ẹ̀. A máa rí nínú àwọn terms tó ń lò ní public health, a máa rí tó máa ń sọ nípa wọ́n ní outbreak. Outbreak is a sudden rise in the number of cases of disease beyond what is expected to be within a localized area. Nísìn bóyá from report over time, cases of cholera or cases of suspected case of cholera or suspected case of mpox. Bóyá ń gbà tán máa report like 3 months back, wọ́n ní jọyọ̀ kan méjì mẹ́ta. Gbà tán wá fẹ́ report case yẹn lóṣù yìí, sporadically wọ́n wá rí pé they reported nothing less than 50 cases within a specific geographical area. That is an outbreak. Méjì mẹ́ta márùn-ún ó wá dín pé wọ́n report to 50. Ṣẹ́rin kò ti yàtọ̀ sí tó yẹ kó rí. So that is termed to be an outbreak. Or case tí wọ́n rẹ́yọ̀ kan méjì tẹ́lẹ̀ tán wá padà report to be mẹ́wàá mẹ́jọ, ó ti di outbreak. Then a sọ pé nǹkan wà endemic. Tán wá sọ pé nǹkan wà endemic, kí ló túmọ̀ sí ní terms yẹn? It's a disease tó jẹ́ pé ó ti wà pẹ̀lú wa tá mọ̀ pé kò sí kó má ṣe wá. Endemicity nìyẹn. Ta ló lè fún mi ní example disease condition jẹ́ pé Nàìjíríà kò sí ká má ní? Malaria ẹ ṣeun mà. Malaria is endemic with us. So that is a term to let you know that endemicity is a term used for disease condition that is more prominent for people to have within a particular time. Then wọ́n á sọ pé epidemic is a larger outbreak. These are unexpected cases that rises rapidly in a wider population or geographical area within a limited geographical boundary ní àkọ́kọ́ sọ tẹ́lẹ̀. But tó bá ti ń ju specific boundary lọ, ó ti ṣe kíni, ó ti wà epidemic nìyẹn. Because àwọn èèyàn máa kó lára ẹlòmíì. That's endemic city, epidemic city. Tó máa sọ pé pandemic, ta ló lè fún mi ní situation of disease condition that happened 2019, 2021, 22 tí wọ́n term pandemic? COVID was pandemic because kò ṣe Nigeria nìkan ló ṣe kí ni ló affect. Bó ṣe affect Nigeria, ó affect China, ó affect Italy, ó affect US, ó affect. That's a pandemic situation. Gbogbo táàmù tá à ń lò yìí náà ló ń ṣẹlẹ̀ sí àwọn disease condition tí à ń bá jà, tí wọ́n ń wá, tí wọ́n ń lọ, àbí ètò ń bá wa gbé. So àwọn disease condition á mú ọ ní kọ̀ọ̀kan àti a bẹ̀rẹ̀ pẹ̀lú ká sọ pé acute flaccid paralysis tí ó ní acronym AFP. This is a sudden onset of weakness and floppiness in either the upper limbs or the lower limbs, or any person
in whom a clinician of any person of any age, in whom a clinician suspects polio after situation of what? Paralysis. Kí là ń sọ ńbẹ̀ yẹn? Ẹnikẹ́ni lákọ̀ọ́kọ́, ẹnikẹ́ni láàrin ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún di ọmọ òòjọ́, mẹ́ẹ̀ẹ́dógún sí ọmọ òòjọ́ tí kò ṣàdédé má lè lo apá àbí lo ẹsẹ̀ mọ́, ṣàdédé, that's sudden onset. Wọ́n sọ pé ọmọ láàrin ọmọ òòjọ́ ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún tí a bímọ tí ò lè lo apá lo ẹsẹ̀, ṣẹ́rí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó bá bí nǹkan mọ́yàn ó wà genetica, bóyá nínú oyún ní nǹkan yẹn ti ṣẹlẹ̀, but ọmọ yẹn rìn tẹ́lẹ̀ ń lo apá ń lo ẹsẹ̀ ó wá ṣàdédé kò lè lò ó. That is a condition of what? AFP. AFP is a condition, not a disease. The disease that might relate to AFP is polio, because polio will affect both the upper limbs and the lower limbs without resolving. Kò ní padà débi pé máa sọ pé ẹsẹ̀ yẹn àbápá yẹn wà sensitive to touch àbí láti padà rí lò mọ́. Ló jẹ́ pé tá bá rá àwọn Haúsá míì tí a máa rí ládùúgbò wa, a máa rí pé àwọn ẹlòmíì máa ń limp tó. Tẹ́ bá rí tán bá limp tó yẹn, tó tí wọ́n limp yẹn, ẹsẹ̀ yẹn máa wá kéré sí the other side. Is the possibility of that child having polio when younger. So ara differential diagnosis fún AFP, polio wà ńbẹ̀, Guillain-Barré syndrome wà ńbẹ̀, cerebrospinal meningitis wà ńbẹ̀. Gbogbo àwọn tá à ń darúkọ yìí làwọn àrùn tó lè fa kéèyàn má lè lo apá lo ẹsẹ̀ mọ́ láàrin ọmọ ọdún òòjọ́ sí ọmọ ọdún mẹ́ẹ̀ẹ́dógún. Ṣùgbọ́n wá sọ pé ó lè wá padà wá affect àgbàlagbà o, tí dókítà tó rí àgbàlagbà yẹn bá sọ pé n tí mo rí yìí ó jọ nǹkan báyìí. So yẹn jẹ́ AFP. La ṣe rí pé ńgbà míì tọmọ wa bá lọ hospital tó bá gba abẹ́rẹ́ injection neuritis àbí trauma neuritis, ó wà nínú àwọn differentials tí wọ́n lè fi sọ pé ó lè jẹ́ abẹ́rẹ́ yẹn kọ́ ló fa tó ṣe ọmọ ẹ̀ tí ò fi lè gbẹ́sẹ̀ yìí, ṣùgbọ́n torí pé ó gba abẹ́rẹ́ yẹn sásìkò yẹn la ṣe fẹ́ lọ mọ́ abẹ́rẹ́. Ẹ jẹ́ ká ṣe investigation síwájú sí láti lè wò pé ṣé abẹ́rẹ́ yẹn ni àbí abẹ́rẹ́ yẹn kọ́ àbó lárùn míì ní ara tó yẹ pé lásìkò yẹn ló fẹ́ ṣe kí ni ló fẹ́ jẹyọ. So ìyẹn fún AFP. Then tá bá wo àmú cholera. Cholera is caused by microorganism tó ń jẹ́ Fibro-cholerae. Ó ní ohun kòkòrò àìfojúrí tí ó ń fa kéèyàn come down with cholera. Àwọn ọ̀nà wo lẹni tó ní cholera lè gbà ní cholera? Látara ń tà ń jẹ, látara omi tá à ń mu, látara ibi tí ẹni tó dáná oúnjẹ tara jẹ́ńtà yẹn ti ṣe, environment wo ló ti ń ta oúnjẹ, ṣé ibi tí dustbin wà ní, ṣé ti bí toilet súnmọ́ ibi tí omi tá à ń mu wà ní, ṣé ibi tí wọ́n ń da dustbin sí tó pọ̀ tó hip ṣó súnmọ́ ibi tó ti ń dáná, sórí gọ́tà tómi dárogún sí àbí tí omi ìdọ̀tí tó lè contaminate irú tẹ́ni yẹn ń ṣe lóúnjẹ, ṣé irú ẹ̀ là ń jẹ ni. Àwa tá bá ti lọ sí Makoko, sáìdì Makoko níbi tómi wà dáadáa yẹn, a máa ń rí pé àwọn kan máa wá ń ta ọjà láti inú Makoko síta. Tá bá débi tán ti ń ṣe àwọn nǹkan yẹn ànífẹ́ jẹ, torí pé environment yìí ò neat. ń ta padà rí ń ta là ń jẹ, àmọ́ ibi tí sọ́ọ̀sì ń tà ń jẹ yẹn ti ń bọ̀. So nínú tá à ń jẹ a lè ní cholera from there. Ẹni tó ń ṣiṣẹ́ ó ń fọwọ́ ṣiṣẹ́, ó fọwọ́ kan nǹkan oríṣiríṣi, nígbà tí àti jẹun wá tó kò ní lọ́kàn pé mo gbọ́dọ̀ fomi àtọ̀ṣẹ fọwọ́ mi. The person just use the hand on ordinary running water or in a bowl of water, ó kàn fọwọ́ méjèèjì fọra wọn, ó dẹ̀ padà ti bọnú kíni, ó ti bọnú oúnjẹ. Lójú ènìyàn ọwọ́ yẹn mọ́ nìyẹn bó ṣe ti bomi lásán. Bọ̀tọ̀ ẹ pé microscope wà tán lè fi wo ọwọ́ ẹni yẹn pé wo orú tó wà lọ́wọ́ ẹ, irú ẹni yóò ní fomi lásán fọwọ́ kó fi jẹun.
then sanitation, báwo ni àwùjọ àti environment wa ṣe rí, báwo la ṣe ń dispose waste wa sí. Then safe water, bọ́ọ̀ là ń mu, bó jẹ́ wẹ́ẹ̀lì náà lẹ́ mu ni. Where is that well situated to ibi tí ẹgbẹ́ latrine àbí ibi tí ẹgbẹ́ sókèwé yín sí? Those things are very very important. Then ẹni tó bá ní situation yìí tí ò bá ti jẹ́ severely dehydrated person tó ilé tolerate omi, irú ẹni yẹn ORS ló máa ń kọ́kọ́ ṣe fún, tá máa ń pè ní oral rehydration salt or ORT, oral rehydration therapy. Omi, ṣúgà àti iyọ̀. Jẹ́ pé normal iyọ̀ tinú ilé la fẹ́ lò ní teaspoon a máa kọ́kọ́ fi teaspoon yẹn bu iyọ̀, a kọ́kọ́ máa fi bu ṣúgà, sorry, a máa wá level spoon yẹn mẹ́fà la máa dà sínú cup, a máa fi lé the same teaspoon, a máa level ẹyọ kan fún salt, a máa level ẹ̀ a wá dà sí. Àwa lo òdiwọ̀n container tó jẹ́ normal 1 litre, a fi da omi yẹn sínú ẹ̀, àwa jẹ́ kó omi yẹn kó ṣe kíni àti ṣúgà àti iyọ̀ yẹn kó ṣe kíni kó yòrò. Tó bá ti wá yòrò láàárín 24 hours tá a fi prepare ORS yẹn, òun ló gbọ́dọ̀ jẹ́ omi tírú ẹni yẹn máa mu láti lè replenish lost body fluid and electrolyte látara ìgbẹ́ olómi ṣòroro tí ẹni yẹn ń yà àbí ó ń bì, la ṣe máa ń pè ní àrùn onígbá méjì, cholera. So tó bá wà mild ni ORS máa tètè ṣiṣẹ́, ṣùgbọ́n tó bá wà severe ORS ò ní tètè ṣiṣẹ́, àfi tá a bá fẹ́ kẹ́ni yẹn kú ló kú o. The person needs to be managed at the facility level by being admitted láti fún ẹni yẹn ní intanpe ní fi ní infusion drip láti lè jẹ́ kí omi padà sínú ara ẹni yẹn. Tẹ́ni yẹn bá ti wá stabilize, a lè wà ló máa lo ORS. Then lẹ́nujọ́ mẹ́ta yìí a rí pé ìjọba ṣe implementation of program fún vaccination tí wọ́n ṣe tán bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ méjì sẹ́yìn. Ta ló lè sọ irú immunization tíjọba give nínú àwọn ọmọ wa tó wà ń bí báyìí? Ṣé ọmọ lẹ́yìn ìyálẹ̀ yẹn ìyẹn ò kí ń ṣe ọmọ? Nínú àwọn ọmọ ìyá kan náà ló bí ẹ̀yin náà ọmọ nìyí ṣá. Nínú àwọn ọmọ wa tó jókòó ń bí láàrin age range tó gba vaccine yẹn, what is the vaccine that you were given in your school? Who is talking there? I don't want chorus answer. Raise your hand. Who want to talk? Nobody. Okay. What is your age at first? Oh, Bajare. I want from that 9 months to 14 years to gba. What is that vaccine you were given in your school? Àbí àjẹ́ káwọn ọmọ wa gbà ni. Ẹ jẹ́ kán gbà á. Àkóbá ni o, Ọlọ́run jẹ́ ara àkóbá o. Ṣẹ́rin tó lè mú kí ìjọba gbèrú intervention yẹn wá, ẹ má jẹ́ ká máa gbọ́ àwọn àhesọ ọ̀rọ̀ ń pé vaccine tí wọ́n fẹ́ dànù nílùú kan ní Nàìjíríà ń gbà wọ́n láyé kan máa kó wọ bí wá. Wọ́n dá vaccine kankan nù síbì kan o. Tí ìjọba ò tún bá wá náwó lórí vaccine yẹn for prevention purpose, wọ́n á ní pẹ̀lú bí Nàìjíríà government ṣe lówó tó, wọn ò tún wá lè ṣe é. Ibi tá a ti ń tanra wa ni pé àwọn olówó ta pè ní elite yẹn, ta pè ní literate yẹn, ta pè ní socialized set of people yẹn, wọ́n ń lọ sí private hospital lọ fún ara wọn gbà á, which is MMR làwọn ń gbà in combination, mumps, measles, rubella. Now kí ló wá jẹ́ tí ìjọba fi dúró lórí measles and rubella nìkan? Measles and rubella fara pẹ́ra wọn by virtue of the same presenting signs and symptoms. Ara máa gbóná fún rubella, ara máa gbóná fún measles, ṣùgbọ́n ara gbígbóná rubella kò tó ara gbígbóná measles. Ọmọ tí rubella bá ṣe ara ẹ̀ máa pọ́n rẹ́súrẹ́sú, ọmọ tí measles bá ṣe ara ẹ̀ máa pọ́n rẹ́súrẹ́sú, ọmọ tí measles bá ṣe a ní conjunctivitis ojú àpọn, the same thing náà rubella máa ṣe bẹ́ẹ̀.
a wá rí i pé nígbà tá à ń report àwọn cases ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan mo lo àwọn term kan epidemic endemic outbreak tá bá ti wá pick sample pé a report measles tí sample yẹn bá máa fi dé lab tí wọ́n ṣe investigation yẹn wọ́n máa ń padà rí pé rubella ni kò ṣe measles but doctor tó fẹ́ attend sí patient ò ní diagnose rubella measles ló máa kọ́kọ́ diagnose tí result bá wá jáde ló máa wá sọ òkè ibi tó yẹ kẹ́ dojú treatment kọ rèé àwa rí i pé ìjọba rí i pé report of cases tó ń wáyé fún misdiagnosis fún measles ó pọ̀ lórí rubella wọ́n wá wọ́n pé báwo la ṣe lè dènà rubella yìí náà ẹ jẹ́ ká háàdì rubella vaccine mọ́ measles ká wá kó méjèèjì pọ̀ sí ojú kan ṣé wàá mọ̀ ìpalára tí rubella lè fà kò ṣe fún ọmọ tó ní o bó tẹ̀ jẹ́ pé effect rubella àti measles ó lè padà fa kọ́ ọmọ má gbọ́rọ̀ mọ́ kójú ọmọ fọ́ kí gbogbo ohun tó ń jẹ́ ẹ̀yà ara mi tó ń ṣiṣẹ́ lára ọmọ yẹn dáadáa kó má padà pé mọ́ ṣé wàá mọ effect measles rubella tó fi ju measles lọ tí ọmọ èjì tí a sọ pé ká vaccinate yẹn tí wọ́n bá wà nílé tó lóyún kan náà wà nílé yẹn tọmọ kan wá ní rubella tí a ti fi mistake pè ní kíni ẹ bá mi lọ o ta fi mistake pè ní kíni tí ọmọ yẹn bá ní rubella ó máa affect olóyún yẹn a tún wá ṣe kíni a tún wá affect oyún inú ẹ̀ bọ̀ tó bá ṣe olóyún yẹn òun náà àkọ́kọ́ wò ń pé measles ló ṣe kíni ló ṣe ọmọ tó wà nínú ilé yẹn láì mọ̀ ń pé òun ti kó lára ọmọ yẹn ó kàn ní kò ń gbóná rẹ́súrẹ́sú ó dẹ̀ lọ sí hospital wọ́n dẹ̀ treat ẹ̀ fún malaria they call it 3 days measles because effect gbígbóná tí ẹ máa ń tètè lọ ju normal measles lọ they call it German measles because wọ́n kó wá láti Germany ni ó dẹ̀ ti wà lọ́dọ̀ wa dáadáa now ìlóyún tó súnmọ́ ọmọ tó níyẹn effect tó máa nífẹ̀ẹ́ nìyẹn ni pé ọmọ yẹn máa ní kíni congenital rubella syndrome the lining of the brain nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní grow fún ọmọ yẹn tí development yẹn yẹ kó wáyé ó máa wà affected láti inú oyún nìyẹn o kò ṣe nígbà tó bá bímọ yẹn tán o gbogbo havoc tí rubella fẹ́ fà á ti fà fún ìyá yẹn àtọmọ inú ẹ̀ kó tó di pé wọ́n bí rárá wọ́n lè bí ọmọ mi pẹ̀lú kó di létí wọ́n lè bí ọmọ mi pẹ̀lú kó fọ́ lójú wọ́n lè bí ọmọ mi kí developmental growth milestone ẹ̀ kó má bá ọmọ ẹgbẹ́ ẹ̀ mu látàrí pé ìyá yẹn ti kó rubella lára ọmọ tó ní tí ó mọ̀ nígbà tó wà ní oyún ẹ̀ ṣẹ́rí effect tó wà fún rubella ìjọba wa gbé vaccine yẹn jáde wọ́n wá ní kẹjẹ́ káwọn ọmọ wa látòṣù 9 títí dọmọ ọdún 14 kó wá gbà á àwọn òbí mi ò wá consent ṣé ìjọba là ń dà láàmú ni àbá ń dara wa láàmú kọ́lọ́ má jẹ́ kárùn irú ẹ̀ṣẹ̀ ọmọ lọ́wọ́ wa ni o ṣàmọ̀rú ọmọ táwọn ọmọ wa ń bá pàdé ní skul ni ṣé àrùn tó ń ṣe ọmọ yẹn lé wọn òbí mi mọ̀ kó ń ṣe ọmọ ẹ̀ náà ó ní máa lọ lé kéwú máa lọ skul má jókòó sẹ́ni tó fẹ́ jókòó kalẹ̀ sí ilé ọmọ yẹn á dẹ̀ lọ skul á bá ọmọ tí yín náà ṣeré skul so anything tíjọba bá gbé wá ẹ jẹ́ ká ní nọ́ọ̀sì wa tó jẹ́ òṣìṣẹ́ ìjọba àbí private doctors àbí private nurse ní private facility tá a bá ń lò sí ókè àfẹ́ gbàjọba gbọ́ nítorí pé à trust ìjọba àwa trust ìlera ara wa ni ní ètò ń bọ̀ ń sìn láàrin ọdún yìí vaccination tá a máa ṣe máa pọ̀ ìjọba tún máa ṣe malaria vaccine àwọn ló máa gbà àfàgbàlagbà ibẹ̀ tó ti wá di kinní fún yín àwọn ọmọdé la fẹ́ fún gbogbo àwọn kan yín wà ń ta àwa là fara sí typhoid vaccine wà ń ta èèyàn mélòó ni wa ló ti gbà rí gbogbo àwọn kinní kò ṣe kéèyàn kàwé nìkan ló ń gbéyàn mọ arú àwọn kan tá à ń sọ yìí téèyàn bá jẹ́ tó wà inquisitive láti béèrè àwọn kan wà tó máa hàn sí wa ṣùgbọ́n a máa wò ó pa àlówó lọ́wọ́ ni. Prevention is better and cheaper than what? Than cure. Ẹ ṣeun. Then a ní yellow fever. Fáwọn tá à ń gbé ní developing sites. Tí igbó ṣì pọ̀ láàrin wa. Igbó tó pọ̀ láàrin wa yẹn, ó máa fààyè gba mosquito. Àbí ẹ̀fọn ń jẹ wá ni.
irú ẹ̀fọn wo ló wá ń jẹ wá? ẹ̀fọn míì tó jẹ wá kò ṣe ẹ̀fọn tó ń fa malaria o, ẹ̀fọn míì tó ń fa yellow fever ni ìjọba ń pè ní ibà pọ́njú pọ́ntọ̀, yellow fever. Aedes aegypti mosquito ní irú mosquito tó ń fa yellow fever ń tiẹ̀. Tírú mosquito yìí bá jẹ wá láàárín ọ̀sẹ̀ méjì tí mosquito yẹn fi jẹ wá, àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbóná. lẹ́yìn tá a bá wá gbóná láàárín ọ̀sẹ̀ méjì yẹn náà ni ojú pípọ́n yẹn náà máa ṣe kí ni ló máa jẹyọ. Ojú pípọ́n is also a sign of hepatitis, problem of the liver. Nípa ojú yẹn yellow. Àwa ní dúró investigation wa lórí hepatitis nìkan, wọ́n wá query kí ni yellow fever mọ́. Wọ́n wá gba sample láti fi lè wò pé kí ló fà á tí ojú ẹni yẹn tó fi ṣe kí ni tó fi yellow. Now tá a bá gbọ́ news lẹ́jọ́ mẹ́ta yìí dáadáa, a máa rí pé there is an outbreak that was being pronounced. Ta ló lè sọ? Outbreak wo la ní lẹ́jọ́ mẹ́ta yìí? Mi ìfẹ́ kó rọ́ sansa. Mo dẹ̀ fẹ́ ní ẹ ní 1,000 wo recharge card ni, ṣùgbọ́n gbogbo èèyàn ló sọ, èèyàn mélòó mo fẹ́ pín 1,000 fún? So we have an outbreak of Lassa fever. Kí ló ń fa Lassa fever? Mastolin natalensis ní orúkọ eku tó ń fa Lassa. Lassa fever wá belong sí family Ebola because it's a viral hemorrhagic fever. Ibà orísun ẹ̀jẹ̀, bí mo ṣe lè tún Yorùbá nìyẹn. Ibà tó máa mú orísun ẹ̀jẹ̀ wá, that's viral hemorrhagic fever. Tí Lassa jẹ́ family ẹ̀. Báwo ni eku ṣe máa jẹyàn tó tún máa jẹ́ kéèyàn máa sun ẹ̀jẹ̀? Eku yẹn ò ní jẹ yín o, ó máa jẹ oúnjẹ tẹ̀ ń já wá infect oúnjẹ yẹn ni. Àwọn eku yẹn ò sí inú ilé o, ṣùgbọ́n àwọn tí inú ilé yín ló máa invite tìta. Làwọn Yorùbá ṣe máa ń pòwe pé tí olè tílé ò bá já ni tòde ò lè ṣe kí ni, tòde ò lè já ni. Eku tínú ilé yín yẹn olè ní lọ́tọ̀ tẹ́lẹ̀, ó tún wá invite second hand olè wọlé sí. Nítorí pé tí àwọn ààyè bá ti wà nínú àwọn pipe plumbrings tó wà nínú ilé wa, tá a tètè dí àwọn ìwò yẹn, àwọn eku yẹn ọmọwé wọn o. Bẹ́ẹ̀ pé àwọn lẹ́jọ́ ṣe plumbing network inú ilé yìí ni, wọ́n mọ ibi tán lè sáwọ̀ tán máa gba bòmí jáde. Now tán bá wá gba àwọn pipe and fittings plumbing sí ìwọ̀nù ilé, tó yẹ pé níbi tá a máa ń gbóúnjẹ sí, tá a bá ti bu gàrí, tá a bu rice, tá a bu gbogbo ẹ̀, èyí tó bá dànù láti inú àpò yẹn àkí ń ṣe kí ni, àkí ń gba immediately. Táwọn tinú ilé yẹn bá ti ń ráyè jẹ, àwọn ló máa padà invite àwọn tìta yẹn tó máa fi padà wọlé wá, because wọ́n ti rí center ibi tí oúnjẹ ṣe kí ni tó rọ̀ṣọ̀ mù sí. They will now start going into the bag of rice ẹ gbé kalẹ̀ yẹn. Wọ́n á kọ́kọ́ jẹ àpò báàgì yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wọnú bag of rice yẹn. Bó jẹ́ gàrí náà lẹ gbé kalẹ̀, bó jẹ́ jíjẹ tó wà nínú bag tí ò sí nínú container, wọ́n máa ṣe kí ni, wọ́n máa jẹ báàgì yẹn wọnú. Ló jẹ́ pé ńgbà míì tá bá débi tá à ń gbóúnjẹ sí, a máa gbóòórùn pé eku ti ń wọ bíbà yìí, wọ́n ti ń tọ̀ síbẹ̀, wọ́n ń yàgbẹ́ síbẹ̀. Mélòó nù wa ni o ti jẹ búrẹ́dì àbí fùfú tẹ́kù ti jẹ́nu ẹ̀ rí? Ọlọ́run ló là wá. Tó yẹ pé infected kind of rat tó ti jẹ nínú tí Mastolin natalensis ta sọ yìí tó ti infect ni, ó ṣeé ṣe kí ẹni tó jẹ tí ẹnu eku ti jẹ tó gé kúrò tó padà wá jẹ yẹn, ó ṣeé ṣe kó ní Lassa. Now tí ẹni ẹ bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní gbóná ara, ìgbónára ẹ máa padà wá di pé òun tọ̀ ń bí ẹ̀jẹ̀, ó ń tọ̀ ẹ̀jẹ̀, gbogbo bí tí ìwò wà lára ẹni yẹn ní ẹ̀jẹ̀ máa ṣe kí ni ló máa gbà jáde. Ọmọ mi ni, ìyàwó mi ni,
alábàágbé mi ni mo fẹ́ save life ẹ̀ kò ṣe lásìkò yẹn o kò ṣe pé ẹ̀ ní empathy láti save ẹni yẹn ṣùgbọ́n kí ni wọ́n ti fi protect ra ẹ kó tó lọ save ẹni tí nǹkan yẹn ń ṣe because some of the epidemic prone disease tá à ń sọ yìí your contact with that person had already put you at risk of having it so tá a bá ń ṣe contact line listing ní pé ńgbà tẹ́ni yìí tó come down with these same signs and symptoms àwọn olówó wà pẹ̀lú ẹ̀ a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn tó jọ ń gbélé ìyàwó ọmọ ẹbí ará tó jọ wà nulẹ̀ bóyá kíkíní ẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ó lọ bí iṣẹ́ wọ́n máa contact trace àwọn tó wà níbi iṣẹ́ ẹ̀ náà bóyá kó tó di pé nǹkan yẹn ṣẹlẹ̀ ó travel ibi iṣẹ́ gbé ó travel ibi tó lọ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní feel somehow bọ̀kọ̀ ó ti wọ́n pé normal malaria ni ó wá treat ẹ̀ ó wá padà wá wo mọ́lẹ̀ ńgbà tó dé ṣe rí ibi tẹ́ni ẹ ti ń bọ̀ yẹn náà tó bá ti fi lè report fún local government ibi tẹ́ni yẹn wà tí disease surveillance officer state yẹn ti bẹ̀rẹ̀ investigation tí history of travel bá ti wà mentioned nígbà tí wọ́n take tí wọ́n clark patient yẹn kó jẹ́ Oǹdó ló lọ bó jẹ́ Èkìtì ló lọ bó jẹ́ Akwa Ibom ló lọ bó jẹ́ Ẹdó ló lọ ibi tó bá wù kó lè lọ Nàìjíríà information yẹn máa padà dé state tẹ́ni yẹn lọ yẹn because state yẹn ní state epidemiologist state yẹn ní state disease surveillance officer except tó bá lọ hospital tí wọ́n ti report ẹ̀ lókù ó dẹ̀ wà at risk fún àwọn tí wọ́n manage patient yẹn la ṣe rí pé ní 2016 nígbà tí Ebola ṣẹlẹ̀ Ebola is a family of viral hemorrhagic fever. The doctors and nurses who attended to Patrick Sonya, who came from Liberia, we have some fatality issues. We have doctors that died. We have nurses that died as a result of that situation. It was because they had contact with it. Taking care of him personally or having contact with the body fluid. Omi ara, ẹ̀jẹ̀ ara, ikun ni, itọ́ ni, gbogbo tẹ́ni eléyìí tó lè tú jáde lára àbí tó lè jáde lára ẹ̀ wọ́n ní contact pẹ̀lú ẹni yẹn ló put wọn at risk. Gbogbo kíni ẹ̀ náà dẹ̀ ní incubation time. Ẹlòmíì asymptomatic carrier ni. Signs and symptoms tẹ̀ ń rò bí ó máa jẹyọ lára ẹni ò ní jẹyọ ṣùgbọ́n ó ní tendency àti kóró àwọn èèyàn. Ẹlòmíì symptomatic carrier ni nǹkan yẹn máa jẹyọ lára ẹ̀ báwo la ṣe wá fẹ́ mọ̀ pé ẹni yẹn asymptomatic ni bó ṣe jẹ́ pé personal protective equipment ó wà very very important tá bá fẹ́ tọ́jú èèyàn àbá fẹ́ ṣe alásàálà afẹ́ du ẹ̀mí ẹ jẹ́ kọ́kọ́ wò pé ṣé mo ti dúra mi kí n tó du ẹni tí mo fẹ́ dù so personal protective equipment or gears are very very important. lóye jẹ́ pé àtàbá ń ṣiṣẹ́ company tó bá wà ní construction site wọ́n á ní o gbọ́dọ̀ lo helmet kó lo boot wọ́n tó bá ń ṣiṣẹ́ ní manufacturing area tó ní ṣe pẹ̀lú oúnjẹ wọ́n á ní kó lo head gear kó lo apron gbogbo tí ò ní jẹ́ kí nǹkan ẹ̀yà ara tiẹ̀ fúnra rẹ̀ kó contaminate ní táwọn èèyàn padà fẹ́ jẹ yẹn ló máa ní kó protect the same way bá ṣe ní ìdáwọn nǹkan yìí láti protect ra wa against another disease from another person. So báwo la ṣe wá ń protect àwọn kan tá ti sọ yìí lásà tá ti dárúkọ yẹn báwo la ṣe fẹ́ ṣe ẹ mọ̀ pé it's from animal to human it's a zoonotic disease from animal to woman then from human to what to woman. Eku ló máa kọ́kọ́ korun èèyàn kan látara ń tó jẹ from the poison. Ẹni tó wá ní gẹ́gẹ́ bí human àwa ṣe kí ni òun náà wá korun ìrùn ẹgbẹ́ tiẹ̀ náà direct contact. So then we now have through food consumption mo ti sọ lẹ́ẹ̀kan you can contact it human to human you can contract it through body fluid you can contract it then what are the investigations needed tó bá ti dé hospital wọ́n ti clark orúkọ ẹ̀ surveillance focal person tó wà ní facility yẹn ti report yẹ wọ́n ti pe DSN local government yẹn DSN local government yẹn ti sọ pé wọ́n gba blood sample irú ẹni yẹn láti blood sample tí wọ́n gbà wọ́n wá gbé tó yẹ pé Èkó ni wọ́n máa gbé sample yẹn lọ sí Professor Omilabu virology lab ní LUTH ní Ìdí Àràbà nínú sample yẹn
tán gbà fún lásà yẹn wọ́n máa test yellow fever náà nù ẹ̀ nǹkan méjì náà máa ṣe no sample ẹyọ kan advantage tó wà ń bẹ̀ nìyẹn. then lẹ́yìn tán bá ti wá ṣe test tí RT-PCR test bá wá jáde or RNA ELISA test ètò bá ṣe nù ẹ̀ tó bá wá positive ó ti ń jẹ́ káwọn doctor yẹn mọ̀ bí tí wọ́n fẹ́ ṣe kíni tí wọ́n fẹ́ dojú treatment kọ wọ́n wá ibo ni kíní yẹn ti bẹ̀rẹ̀ fún ẹni yẹn ṣé ibi tó travel lọ ni ṣé èèyàn kan lọ́fíìsì ẹ̀ ti ní the same signs and symptoms tẹ́lẹ̀ ṣé ní ilé ni gbogbo yẹn ni wọ́n fẹ́ wò nínú investigation process àwa contact trace gbogbo ibi tó ní ẹ travel dé tó wà within our reach la máa ṣe kíni la máa contact trace wọ́n wá follow àwọn ẹni yẹn up for 21 days wọ́n á pè wọ́n láàárọ̀ wọ́n á pè wọ́n lálẹ́ wọ́n á pè wọ́n láàárọ̀ wọ́n á pè wọ́n lálẹ́ ọkọ̀ jẹ́ àárọ̀ wọ́n á wá jẹ́ kọ́ mọ̀ pé ẹ jọ̀ọ́ o láàárín ẹni ìgbà tó bá léwu kó jẹ́ tẹ́ bá rí pé ara yín ti bẹ̀rẹ̀ sí ní gbóná àgbóná sódì ẹ wá ń bì ẹ ń yàgbẹ́ ẹ wá rí pé nínú èébì àbí ìgbẹ́ yín ẹ wá rí pé bóyá ńgbà tẹ́ bì ẹ rí ẹ̀jẹ̀ tó jáde nínú ẹ̀ àbí nínú gbẹ̀tẹ̀ yà yẹn ẹ̀bẹ̀ jẹ̀ ń bẹ̀ ẹ tètè ṣe kí ni ẹ pè wá. That is the purpose of contact tracing. Torí pé ẹ ti ṣàlàyé tí wọ́n lè rí fún wọn tí wọ́n bá dẹ̀ ti rí tó jọ bẹ́ẹ̀ kí wọ́n ṣe kí ni wọ́n notify yín contact lẹ́nu yẹn tẹ́lẹ̀ tó bá ti fi lè ní tó jẹyọ lára ẹ̀ tó ti jọ mọ́ tá investigate ẹni yẹn fúnra rẹ̀ ti di case. So báwo la ṣe lè prevent environmental hygiene ẹ má jẹ́ ká máa dá oúnjẹ àjẹkù sẹ́gbẹ̀ẹ́ lé tábà ti bẹ̀rẹ̀ sí ní dá oúnjẹ àjẹkù sẹ́gbẹ̀ẹ́ lé àwa fúnra wa là ń invite àwọn kíni àwọn èkù yìí kọ́ máa wá nínú pé àwọn náà ti rí ibi tí buffet ti ń ṣẹlẹ̀ nìyẹn wọ́n fẹ́ serve their self. Then food safety àwọn àpò ráìsì àpò ẹ̀wà àpò gàrí tábà nínú ilé ẹ jẹ́ ká ra kọ̀ńténà ike tí a lè gbé àwọn oúnjẹ yẹn sínú ẹ̀ tó máa serve as barrier between the main container of the what the food and the external party which is the rat. Nísìn ráìsì wà nù àpò àbò wà nù nylon a tún wá gbé bọ inú baff àbí a gbé bọ nù bucket tó ní ìdérí ṣùgbọ́n gbà míì náà tá a bá gbóúnjẹ sínú bucket tó ní ìdérí tí particles oúnjẹ yẹn wá dà lẹ́sẹ̀gbẹ́ bucket tá a bá gba àwọn eku yẹn náà ní senses wọ́n á bẹ̀rẹ̀ sí ní pọ́nkè yẹn wọ́n á máa fẹnu bàkè jẹ́ kó ṣe pé wọ́n fẹ́ jẹ ike o wọ́n á máa fẹnu bàkè jẹ́ nítorí pé wọ́n fẹ́ reach final destination n tó wà nínú bucket yẹn àwọn náà ní set goal target and objective which is your food that you have failed to protect. Then lẹ́yìn yẹn hand washing wà very very important. Ọwọ́ wa ní fífọ̀ pẹ̀lú omi àtọṣẹ tá a bá wá rómi àtọṣẹ ṣàrí sanitizer ó wà important. Safe burial practices ẹni yẹn wọ́n kàn sọ pé lóru mọ́jú ló bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ ló ń bì bó ṣe ń bì ló ń bì ẹ̀jẹ̀ ló ń yá ẹ̀jẹ̀ ṣùgbọ́n nígbà tó máa fi dàárọ̀ ọjọ́ kejì tó máa du ó ti ṣe kí ni ó ti kú àwọn kan ló máa wẹ bọ́dì yẹn o tí wọ́n bá ní àmójútó gbogbo ohun tó ṣe ẹni yẹn kó tó di pọ́ Ọlọ́run sọ pé títán dé yẹn ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n fara kó gbogbo ohun tó bì tó kó kalẹ̀ yẹn they are not safe àwọn tó wẹ bọ́dì yẹn náà ò safe nítorí pé bọ́dì yẹn náà ṣì máa excrete àwọn nǹkan míì tó máa jáde lára ẹ̀ nígbà tí wọ́n ń wẹ̀ ẹ́ kí lẹ́ni tó wá ń wẹ̀ ni ẹ fi protect ara ẹ̀ nígbà tó ń wẹ̀ ni tó ń wẹ̀ nígbà tó wẹ̀ tán ṣẹ̀bómi lásán ló fi fọ ọwọ́ ṣó mọ̀ bóyá microorganisms kan ti wà lọ́wọ́ òun tóun náà máa padà ingest. Then those are prevention practices. Then intervention and treatment. Ribavirin tó jẹ́ antiviral wọ́n á fẹ́ nìyẹn. PPE mo ti sọ tẹ́lẹ̀ kí làwọn kan ta àwọ̀ bọ́ ọwọ́ àfibú ẹnu àwọ̀ bọ́ra tí a gbọ́dọ̀ nídìí láti fi protect ara wa. That's why tẹ máa rí pé tẹ bá dé hospital tán bá ń tọ́jú àwọn kan ẹ máa rí táwọn doctor ẹ máa wọ oríṣiríṣi tán bá ti fẹ́ gba sample lọ́kàn tí yẹn máa wò pé kí ni gbogbo rànbọ̀n rebe yìí kò ṣe rànbọ̀n rebe o àwọn ló yé o
There was a time we have a case of Lassa like that, ní lawsuit. I was called to come and see the patient, investigate and fill the necessary investigation form. Those on duty were running to take the sample. Wọ́n ní wọ́n bá wa gbà á, ẹ̀yin náà ní kẹ́ bá wa gbà á. Mi sọ pé mi bá yín gbà, ẹ̀yin náà fẹ́ mi ní tí mo bá mi ṣe kí ni tí màá fi protect ra mi. Which I later did collect the sample. Everybody ò fẹ́ jẹ́ victim of circumstance. Bó ṣe lè jẹ́ pé àwa náà lè jẹ́ victim of circumstance. Tàbá wò ń pa fẹ́ du ẹ̀mí láì wò ń pé kí ló fi ẹni yẹn sí situation tàbí fẹ́ rescue ẹ̀. Ó yàtọ̀ sí accident o. Accident is different. But case tally táwọn èèyàn lè máa sọ pé nǹkan báyìí máa ló ṣe é, nǹkan báyìí la rí tó ń ṣe é, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣe kí ni kó kọ́kọ́ protect ara ẹ̀ náà kó tó protect ẹni tó fẹ́ protect. Then those are the intervention processes. But the first thing is when you see, you say. Don't see and keep quiet. Because when you say it doesn't concern me, it will concern somebody that is closer to you. Tabari ẹja sọ, ẹ má sọ pé ẹ má sọ pé èmi lámẹ̀bọ, o kì í ṣàmẹ̀bọ o. You want to protect the interest of everybody around you. Ló jẹ́ kó ṣe kí ni, ló jẹ́ kó sọ tó máa padà fapá lára bá àwọn èèyàn tó wà lára òǹdí wa. Kọ́lọ̀ ń jọ nínú àánú ẹ̀ kó má fi àrùn àbí àìsàn ṣe ẹnìkankan wa. Àwọn pé ìwọ̀nba tí a sọ yìí ó máa jẹ́ ní tó máa ṣàǹfààní fún wa. Àwa tí àwọn ọmọ wa tán bá wà within oṣù mẹ́sàn-án wọ́n ti integrate MRO yẹn sínú routine immunization. Ẹ jẹ́ kí wọ́n lọ gbà á. Wọ́n lè fún ọmọ 14, ọmọ 10, ọmọ 9, ọmọ 5 wọ́n lè fún wọn mọ́. Ní tí ò ti lè jẹ́ ká gbà lásìkò tíjọba ń ṣe yẹn àwa là ń fúnra wa ní problem. Then human papilloma virus vaccine HPV vaccine náà ṣì wà ń ta ó ṣì wà lóde ṣùgbọ́n sìn ọmọ wa tó ṣẹ̀ṣẹ̀ ń pé ọdún 9 nìkan ló máa fún lóbìnrin ẹ jẹ́ ká lọ gbà á ní gbàdúrà ká rí ẹni tí cervical cancer ń dà láàmú o tàbá rí ẹni tí cervical cancer ń dà láàmú a máa bá ẹni yẹn tọrọ kú tó bá jẹ́ stage tàbá padà pàdé ẹ̀ ni kọ́lọ́ ń jọ kọ́lọ́ má fàrùn ṣe àwọn ọmọ wa lóbìnrin ni HPV wà fún nítorí pé obìnrin tó bá ti lójú ara tó nílé bí ọmọ kò sínú ẹni tí cervical cancer ò lè ṣe o ní ìjọba ṣe ní ká prevent ẹ̀ torí pé ọmọ ọdún 9 is not yet sexually active náà ṣe ní kí wọ́n prevent ẹ̀ by taking the HPV vaccine. Prevention is cheaper, best, and what? And safer than say you want to cure. Because for that point of curative, you are spending your resources. Resources yẹn máa lè wá available gbà yẹn. But to help to prevent here, it will not go to a point of expenses where you need to spend for curative purpose. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.